So, lónìí 30th ọgbọ̀njọ́ oṣù kejìlá ọdún 2021 December Jákàndé la wà níbi tí a ti ń ṣe ayẹyẹ ìparí ọdún fún àwọn ẹgbẹ́ NURTW ẹ̀ka ti Jákàndé yẹn ní Irú Etí Ọ̀sà West Branch lábẹ́ alága bàbá wa Idris Ọmọbalógun bó ṣe lọ bó ṣe ń bọ̀ lẹ́mọ̀ọ́ láǹfààní láti bá pàdé lẹ́nìí pẹ̀lú èmi Èjìrọ́lá Àlàbí àwọn lọ́lá olówó ọlọ́rọ̀ àwọn ọ̀tọ̀kùn lóní fún ajé àtàwọn ìṣèyàn ni wọ́n ti wà bí báyìí látàárọ̀ so ní báyìí a mọ̀ ṣe fọ̀rọ̀wánilẹ́yìn wò fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan ẹ bá bá mi ká lọ. Tọ́ a wà ní ọ̀dọ̀ bàbá wa ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ NURTW ní Irú branch kí bàbá wa Idris Balogun kó tó bọ́ bẹ̀ so la fẹ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́wò wọ́n bá ní sọ̀rọ̀ kan tàbí méjì sí mẹ́ta ẹ bá bá ká lọ bàbá ẹ bá dárúkọ yín fún àwọn èèyàn. Orúkọ mi ni Alhaji Taofeek Ọláyíwọlá Olùwá Olùwá Tekoe àbí. Bẹ́ẹ̀ni Tekoe ni. Bàbá ẹ bá dárúkọ ẹ bá sọ ipò tí ẹ dì mú tẹ́lẹ̀ ẹ bá sọ ipò tí ẹ dì mú nínú ẹgbẹ́ NURTW ní Ètí Jákàndé. Èmi ni Yunisa Wamiba èmi náà ni Bansaman Irú Etí Ọ̀sà West èmi náà tún ni representative of Etí Ọ̀sà in general nígbàtí ní ìyá 2015-2019 èmi ni mo gbélẹ̀ fún Aloma Idris Ọmọbalógun gbégbó náà máa continue. Ẹ ṣe kan bàbá báwo ni inú yín ṣe dùn tó pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà ìlénì báwo ni inú yín ṣe dùn tó pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà ìlénì. I'm very very excited, I'm very happy, today is the most happiest day for me. I was here since I left 2019 then today I'm here end of year party ogun ajobo 2021 I was here and I'm very very much thanks to almighty God that I present here today. I'm alive and they are doing great in my back. I'm very very grateful. Inú mi dùn gan pé mo wà láyé àwọn ọmọ ọjọ́ mi wọ́n ṣe gbúdú méje àwọn mẹ́fà àlọ́mà aṣọ ire àdà fún báyìí lọ nítorí pé ọmọ tó jẹ́ fi ẹ̀yìn lẹ̀ fún mi ta bá rí irú ọmọdé yìí ní Lagos State fún NURTW tó bá àwọn ọlọ́pàá wà ní executive kò bá dìjú nítorí pé ọmọ tó lọ́gbọ́n ni ó ṣe fónílé ó ṣe bálejò ó ṣe báwọn ọ̀gá ẹ̀ ta fi bẹ̀rù bóyá iṣẹ́ nìyẹn. Bàbá ìmọ̀ràn wo lọ ní fún àwọn ẹgbẹ́ NURTW ní ẹ̀ka ti Jákàndé báyìí àti àyè. Ìmọ̀ràn tí mo ní fún àwọn Jákàndé ni pé kán fi ọ̀tẹ̀ ẹlẹ̀ kán pà fún ọ̀gá àwọn tó wà ń bẹ̀ gbogbo nǹkan àsìkò yín. Ọlọ́run ti sọ pé Aloma Idris Ọmọbalógun ló máa wà ń bẹ̀ wọ́n lè gbà fún nítorí pé gbogbo nǹkan àsìkò yín. Àwọn náà ti lò àti wà ń bẹ̀ ipò tí ọba iṣẹ́ tó bá di pé ó fi ẹ̀yìn tì ó náà fi ọmọ tó yẹ pé ó ti sọ̀rọ̀ aṣojú ẹ̀ inú wa náà dùn pé kí gbogbo wọn kọ́ gbà fún Aloma ìjà kan ó máa ń tà torí pé ìjà ò ṣe kankan ìṣòro ìdára orúkọ ló sọ ni Aloma ló wà ń bẹ̀ kọ́ gbà fún ó lè yẹ kí Jákàndé lọ síwájú torí pé àwa ní number one Etí Ọ̀sà àwa aládàjà lẹ̀ èmi pọ̀ láwọn tó dàjà lẹ̀ èmi Láyọ̀lá làbí kò lù wá bẹ́ẹ̀ ni mo sọ pé àwa làwọn Jákàndé àti Jákàndé bá lọ́kọ́ lójú àjà bẹ́ẹ̀ ni mo sọ ni ó bí yéyìn bò ẹ ṣe gan bàbá wa ta lọ́rọ̀ àwọn ní bàbá wa tí wọ́n jẹ́ alága tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ NURTW ẹ̀ka ti Jákàndé sí bàbá wa Yusa Aloma tó mọ́ bẹ̀ ẹ ṣe púpọ̀. Ọlọ́run ní ká bá ẹjọ́ ṣe pẹ̀lú ìwúyà.
Ni ba je o ko ni bo ku o ala ni ni